ẹ̀lẹ́ gbogbo ọmọ Ìjẹ̀ṣà mo ju ọmọ panadà mo kí yín tẹ̀sọ̀ Ọlọ́ládé mo kí yín tológun mo kí yín bẹ́ẹ̀ bá gbóhùn ní ẹ̀ǹdẹ́ Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí Oriki Ìjẹ̀ṣà by Ololade Akéwì ẹ máa bá wa ká lọ. àní ojóbi tógbó ojóbi tógbó ojóbi tógbó ojóbi tógbó nílé Ìjẹ̀ṣà òṣèré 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 ojóbi tógbó mo kí gbogbo ọmọ Ìjẹ̀ṣà mo ju ọmọ apanadà o. Ìjẹ̀ṣà òṣè bẹ́ẹ̀ báwọn dìbì ìbáná ilé lẹ́rú ọmọ wá tí báwọn múnáró oko nílé bàbá wọn ni. ọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́ ọmọ olóbì kan wọ̀wọ̀ sí tìrìwọ́. èyí bàbá wọn fẹ́ ní àwọ̀ sínú ilé èyí tí ó fẹ́ ní àwọ̀ sí ju ẹranko ní ìjẹ̀rù tí wọ́n ní. ọmọ olóbì kan àjà tí ń gbó ń sowó ọmọ olóbì kan àjà ń gbó ń sọ̀rọ̀ o. ẹni tí ń já wóró kan ẹgbà wóró kan ìyẹn tí ń já méjì ẹgbà méjì kúkú ni. ẹni bá já mẹ́ta ẹgbà mẹ́ta èèyàn tó já mẹ́rin ẹgbà mẹ́rin ẹni já márùn ẹgbà wọn kó ló já ẹni já mẹ́fà ẹgbà mẹ́fà èèyàn tó já méje ẹgbà méje ẹni já mẹ́jọ ẹgbà mẹ́jọ èèyàn tó já mẹ́sàn-án o mo pè ẹgbà sàn owó ló já ẹni já mẹ́wàá rẹ lórí ti owó lórí tí ń já abẹ́ muso lóbi o abẹ́ ìsodù dùgbẹ̀dùgbẹ̀ yìí tí bá wọn rọ lóbi tẹ̀fọ́n. mo pé ni wọn asanwó lòdì gbájọ ẹlẹ́gẹ̀dẹ̀ ọ̀kan ti ẹ̀mí asanwó òde èdèrò. ẹ̀wẹ̀ yìí tó dára lọ́jà jẹra fún mi wáyé rómújó lóye ìníjó lóye kó dùn Ìjẹ̀ṣà. kò sẹ́ni tó jó lóye tó dùn táwọn èèyàn tó lọ lábẹ́ mọ́jú olúwa aróbì bàbá tí wọ́n rí ẹni bá lọ lọ́sàn olúwa rẹ mẹ́lọ̀ rédíò bí bàbá tí wọ́n ní Ìjẹ̀ṣà tí kò tí kalẹ̀ láì sọ ọ̀wẹ̀. elébùté wọn gbàyè níbò fún àkàrà Ìjẹ̀ṣà wọn gbàyè níjẹ̀ṣà o àkàrà Ìjẹ̀ṣà ń jẹ́ bí ó bá mú kú bá wọn lẹ́kọ̀ọ́ nínú bí òníyàn àmọ́ gbóná nínú ti ní. Ololade mo kí gbogbo ọmọ Ìjẹ̀ṣà tí bẹ́ẹ̀ níbẹ̀ ó mọ̀ sáfìrà ni.